abọrin se fe soro aki wole alhaji wa abdul latif abdul latif ade di meji oko yawo tuntun ahlan wa sahlan wa marhaban bik abi tuntun na ko ni na so ti ya eko akika leyin baba tin soro baba tin soro oba tin soro gbogbo yin tan gborin emi side of bi atawon ton fe te sayido sopao olowo batula ya kun gbogbo wale gbogbo yin tan gborin emi side of bi atawon ton fe te mi sayido sopa olowo batula ya po gbogbo wale kabo olorun ba to la ya gbo gbogbo wale je borin na sani mo fi diti yin ta lo mo ba bi osorin sayido jopa o olorun ba to la ya gbo gbogbo wale gbogbo apata ku joko e se so eyin iya mi eyin baba mi aku joko e ma binu pe ma kokko soro pelu oyinbo tobi pe elomi wa n bere ti ki se yoruba sugbon to je musulumi ati gbogbo awon to n wa kaakiri gbogbo agba nla aye let me start my speech with an heartful of gratitude to the almighty Allah for his infinite mercies. So permit me to also the platonic gestures of my friends and fans all over the world, most especially the parliamentarians of the royal parliament. And I will also appreciate my colleagues in the film industry, the actors and actresses, the notable ones that are here today. Then I also appreciate my colleague in the music industries too, the Islamic artists and the Fuji artists. And I also appreciate the highly revered clergymen, the Sheikh and the Afas. So I'm urging all of you to imbibe the good teachings of Islam in this month of Ramadan and desist from immoral acts or immorality. So koko ti mo so ni pe mo koko bere oro mi pelu kunu okan lati dupe fun Olorun Oba fun ore e lori mi ore to se ngba gbogbo ti o sin mi e mo tún wá ní kẹgbà mi láyè kí n dúpẹ́ fún àwọn ọ̀rẹ́ mi àwọn olólùfẹ́ mi àwọn fáǹsì mi olùkáàkiri gbogbo àgbà ńlá ayé tí wọ́n à ń tọ́ka àwọn sàǹgálò àwọn lájẹrò àwọn lukubansin àwọn ètìrẹ́ àwọn èké mọ̀nì gbogbo wọn bẹ́ẹ̀ mi èèyàn nìkan sílẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ wọn torí pé àwọn lọ́jẹ́ kí ní bó ṣe rí àwọn gbé ní kalẹ̀ báyìí tọ́lọ́ ọjọ́ fún wọn ṣe mo wá tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin táwọn ṣiṣẹ́ kan náà ẹyin colleague mi nínú film àwọn tó jẹ actor àti actress bí àwọn Láídé Bákàrè tí mo rí bẹ́ẹ̀ sìn Bisola Badmus Àríkẹ́ tó ta lẹ́nu àti màmá mi tí mo tún rí bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín mo wá dúpẹ́ lọ́wọ́ yín àfà mo dúpẹ́ lọ́wọ́ yín mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àfà pátápátá kókó tí mo wá ń sọ ni pé mo fẹ́ ká lu àsìkò yìí ká fi mú ọ̀rọ̀ àsìkò Ramadan tàwa ọ̀rọ̀ táwọn àfà sọ ká mú lò ká mú dáadáa inú ẹ̀ lò gbogbo ẹ̀ náà ló dáa ṣùgbọ́n jẹ́ ká mú lò kó jẹ́ pé ká kò gbọ́ lásán tá bá gbọ́rọ̀ ẹ̀ ká mú lò ká dẹ̀ ní lọ́kàn wá pé ẹ̀sìn ìsìláàmù kì í ṣe ẹ̀sìn wàhálà ẹ̀sìn àlàáfíà ni tá bá ní tí ò bá yẹra wa tá bá fẹ́ bóyá ẹnìkan sọ nǹkan tí ò sí inú Quran àbí tó bí mo fẹ́ pùtẹ̀ tó sọ tí ò correct kò jẹ́ pé ká sọ bí ìjà àbí ká bọ́ sórí social media ká máa bára wa jẹ́ ńbẹ̀ nídìí ẹ̀ ó ní bá ṣe lè correct ara lè pẹ́ra wa èyí tá a bá lè pè àwọn náà wá sórí social media a sọ bọ́rọ̀ ṣe rí àní sọ́nsọ àbùkù sẹ́ni yẹn torí pé ibi tí wọ́n ń pè ìsìláàmù lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ń lé àwọn èèyàn sẹ́yìn ẹlòmíì ò fẹ́ràn wàhálà gbogbo tó bá ti ní wàhálà nù wọ̀n ni wá síbẹ̀ wọ́n máa ń sá fún ni. So ẹ̀sìn ìsìláàmù kẹ̀dẹ̀rẹ́ àwọn tó ń jẹ́ aṣojú ìsìláàmù làwọn àfà àtàwọn ṣéwù mọ́ṣáwájú aṣojú ìsìláàmù yẹn ó yẹ ká máa wọ́n ní àríkọ́ṣe ni pé iṣẹ́ wọn lẹ́yìn ká máa kọ́pẹ́ àkàṣíbẹ̀ èyí tí ò bá wá ṣe dáadáa àbó ṣe tó sì ṣe èèyàn tó ń pè yẹn lẹ́ra ara ni gbogbo wa torí pé àkìṣe ànábì kò sánú nábì kankan mọ́ yàtọ̀ sánú bí wọ́n mọ́ sálà àríwọ̀sán tó wá gbẹ̀yìn so gbogbo kì í ṣànábì
so ta ba so nkan to ba pe ku bi e ka to ale correct ara ko se ka correct ka correct ni correct ya buku ta ba nse be ngba mi ta ba npien to je oloruko se sin ninu islam bi ba ta n fi islam gaga se sin ni koko wa si le ni mo de dupe lo sheikh ahmed ki o gba go ki o gbe mi mo dupe lo sheikh gbe mi ipo won soro bo se kon so so mo dupe fun gbogbo yin e se ku dide e ku aduro ti oju oni ti yin dada te fi le sile ma ba gbogbo adura wa inu asiko awe yi ati run wa olorun aba gba ni bada e se mo dupe amade le tin ba wa na ja ese agbagba lu ti wa n ba wa na ja ese adupe pupo paye ba wa na ja wa aremo ade ibi ton mi mo le gbohun mi gba bo ba mi marun bi omo kewu aremo bo ba si tun mi ma fon bi agba fa bi ti muri bariga aduwo ade abolaji baba olohun to gba fun yin abolaji ko dakun ma ko fun yin isijaba ni yi fa fa bi yin olohun to gba fun yin dakun ma ko fun yin isijaba ni yi fa fa bi yin baba mi buri bariga e ba mi ki baba mi o ilorin afonja enu dun ju yo lo baba ke u pe mi Muhammad Salihuddin ni baba gbogbo le patapata oni lawa nini baba orin lawa nini won fi ki won sugbon e mai lulu si e pe inu mi dun lati wi sita inu mi dun lati wi sita boju lowo omo sumurani mi boju lowo omo sumurani mi mo pa folo ohun mo shetana bi mo ntore bagbara mi se mo mo pa folo ohun mo shetana bi mo ntore omo sumura bobirin ba ti gba ton lati fe wa bobirin ba ti te u pe mi e wi fun ko ma mura e habo e wi fun ko ma mura e habo omo sumura ki so loshi suno ana bi lo mo wa lara omo sumura ki so loshi suno ana bi ke u pe mi omo sumura isala fojudi omo sumura baba agaga sawon to ko wa nkewu agaga sawon to ko wa baba ninu ka saponle afa eni oga ni wa laye wa fida ninu ka saponle afa eni oga ni wa laye ke ngbe mi kalu bari keyin ko malekun kalu bari keyin ko baba kalu bari keyin ko malekun kalu bari keyin ko malekun eyin ta wulo fun baba eyin ta wulo fun mama ke ugbo mi to wulo laujo kolorun ma se yin labiku agba kalu bari keyin ko malekun e se mo dupe baba nu wa lasala tu gidi gan e ba n kare le onu temi o omo lajero omo lorun ibeje omo lo ma peran omo lorun agogo asigba lona tomo omo ewure gurupa to sanu lo mu o toni e ma mu lo mi emi ki se gbe gberan gberan aguta bolojo to sanu lo mu oni e ma mu lo mi emi ki se gbe gberan gberan won ki se gbe gberan gberan alaji mi fatai oladi meji omo lajero mi ba mi toju ese tai lolu eleji re ejira oyin la ki enu jo bi omo owo obe ki si be kese to fese mejeji be si le alakisa ohun to san lakisa do nigba so ejo ta lo tori anabi mi wa sibi ta lo tori anabi mi wa sibi eni ba tori anabi mi wa sibi no ware mejeji soke ka jori eni ba tori anabi mi wa sibi dide sori ese re kiri alaji lukuma mi o sangalo omo shitu timotimo lajero ni timotimo baba mi ni alase look fort nigeria limited to kari aye baba no wa lasala tu gidigan e ba mi toju abiodun abiodun onirin e ba mi toju ak money abdullah kim mi omo dosumu gbogbo le patapata ni moki 1608 sido e si adupe e momo ku agbodidi oba orin gbogbo wa ti dide nitori anobi akorogun maja gbogbo wa ti dide nitori muhammad gbogbo wa ti dide nitori anobi
níbi lọ́jọ́ ìní àwọn ẹni àṣẹ ń bẹ níbi gbígba àdúrà ń bẹ níbi ẹni tó ń bẹ lẹ́gbẹ́ rẹ fọwọ́lé léjìká ó yá sọ fún un pé bó fẹ́ bó kọ nínú ọdún tá a wà yìí ọ̀ṣàfàdé nínú ọdún tá a wà yìí ọ̀ṣàfàdé kí ni mo wí aláṣẹ sídọ́ fọ́nìjọ́s tó ń bẹ ní mọ́ngòrò bá a gbọ́ bó fẹ́ bó kọ nínú ọdún tá a wà yìí bó fẹ́ bó kọ nínú ọdún tá a wà yìí. Ọkọ mu ti aṣọ máa fa ṣáláàtù ránṣẹ́ ìwọ́n máa fa ṣáláàtù ránṣẹ́ ìwọ́n máa fa ṣáláàtù ránṣẹ́ ní tèmi o ìwọ́n máa fa ṣáláàtù rán akérògùn nígbà tán jẹ́ ó máa gbé tán jẹ́ ó máa gbé tán jẹ́ ó máa gbé mẹ́dínà kásá máa fa ṣálá akérògùn máa jà ìwọ́n máa fa. Olórí ọ̀dọ́ gbogbo atan pátápátá bá mi tọ́jú wọ́bí láì tọ́fíkì àmọ́ ó wá dé ọmọ Yunusa. Akérògùn nígbà tọ́jọ́ máa gbé tọ́jọ́ máa gbé tọ́jọ́ máa gbé mẹ́dínà òun ó máa fa ṣáláàtì ránṣẹ́. Àrẹ̀mú Adẹ́níbí lọ́jọ́ ìní bàbá kọrin ta káwọn àfáà ta kí gbogbo òṣèré orí ìtàgé pátápátá látorí lala látorí kamilu kompo láìdé bakari bisola badmus ìyá wa ayọka ọlọgẹdẹ àti bàbá èkó gbogbo ilé pátápátá tá a bá kí wọn tá a bá kí saheed òṣùpá àáfàá súná kò tí ì dáa tó òṣùpá ọba ọmọ nọmba wà ní ó yá ẹyin tó ní fimọ tó ń bẹ níbí dà òní ló ní ń jẹ ẹ máa ríran wo ẹ máa rí òní lóní jẹ́ a máa ríran wo a máa rí ẹ máa rí wo rẹpẹtẹ ijó ẹ máa rí wo rẹpẹtẹ ijó ẹ máa rí pàpàbàrí rẹpẹtẹ ìlú ẹ máa rí égbé bígì bígì pápá ṣàìdán pápá kò lè rán mi lórí títì ẹ sáré kò gba gidi ìfarabalẹ̀ kábídì àgbàwòdẹ ni mi orin yẹ mi ògidì gan palmtation lórin fuji mo dẹ mọ calculation wùrùwùrù tó di ansa kọ lórin wa wùrùwùrù tó di ansa kọ lórin wa orin yẹ mi òní lóní jẹ ẹ máa ríran wo ẹ máa rí òní lóní jẹ ẹ máa ríran wo. Ìyá ọjà gbogbo máa kókó pátápátá mo ti kọrin òṣùpá yẹyẹ olúfimọ combination tá a tún ṣe ẹjẹ kí n tún mú lẹ kí n tó gbé microphone sílẹ bí mo bá ti pè wọ lọ́hùn mi. Má sọ pé wà ó gbọ́ ó gbẹ́ bẹ́ mi dojú táwọn ọ̀tá mi tó ń rò pé o. Bóyá o ti kọ mi sílẹ̀ ni gbogbo ọgbà tí mo bá ti pè wọ́n lọ́hùn mi. Má sọ pé wọn ò gbọ́ ọgbẹ́ bẹ́ mi dojú táwọn ọ̀tá mi tó ń rò pé o. Bóyá o ti kọ mi sílẹ̀ ni. Ológun lológun ṣe ń gbọ́rọ̀ mi bógun bá ti ṣe ológun àtàn ogun ayé mi tó ti ṣe ògbọ́dọ̀ gbórí mọ́ lónìí olónìí wò fọ́tà mi ṣàtẹ́pá. Fúnkẹ́ ti Abdulateef mi Adédìbéjì ọmọ wa wà fáàní láti káàbọ̀ sáàrin wa. Ológun lológun ṣe ń gbọ́rọ̀ mi gbógun bá ti ṣe ológun àtàn ogun ayé mi tó ti ṣe ògbọ́dọ̀ gbórí mọ́ lónìí olónìí wọn fọta mi sa òṣùpá saheed bàbá suliya ayé ti di fanfa ológun ń fa bẹ́ẹ̀ lológun ń fa fúnkẹ́ wọ́n wọ́n fògo mológo lọ́wọ́ tó bá ní ògbàwẹ́ mẹ́rin láàrin oṣù kan ṣoṣo fárísìkì tó lè jẹ́ kò tẹ̀síwájú gbìyànjú gba méjì láàrin ọ̀sẹ̀ kan sí kíyàn jẹ́ irisi torí arógo gbogbo jẹ́ tórágbẹ̀ tó gbin látógbin kan bí o bá dábò bò bí láyẹn bá ti tó ká bó lóko ṣe ń ká tiẹ̀ làgbọ̀nrín á máa lukú bá ń sìn
tori ko le te si waju o ya gbianju ko sa to taimo tori kan le ni ma je luku ba sin wi ko wa ni omi ya lo o wa ni omi ya lo luku mi ba sin re eyan su pa sa idi oba orin ni luku mi ba sin olaya mi mo ba rode eyan to su pa sa idi ni gbogbo pa pa pata pata ni ti le to ko o se mo dupe o na wa lasa la tu gidi gan mo ni wi ko wa ni omi ya o wa ni omi ya ale jo ni omi ya lo o wa ni omi ya lo a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim irawa mi jakotan titi dale mi o pause e bu to fun mi o ya do si tenu gangan o se mi la kan da eyan lae si won wa o e to fun mi sale bun ti mo fi se bebe lo irawa mi jakotan titi dale mi o ya do si tenu gangan o lae si won wa o ori omi kamara siko lare ori omi omo le lo nkorin o ni je ma ko awa go ni je ma ko e je ka jogo rin na eni ti o logun alolo eni ti o lo te awo ware o eni ti ki se pe awa sure o eni ti o la bo si alonu mi mo Olade meji lajero mi Eni ti olate Zaga Zaga wealthy Eni ti ki se we Look about me Eni ti yo la bo si Ah igbagbo eda lo meda la ra da la yi O ti toro won koro sugbon ta ba wi o A o le so ka ku lori aniyan ta ba fi wi agba kele olohun agba ore ni oba to oba alati o le tan o to mi ni te mi o le rojuga lai lai luku ban si ga lolohun ani ti o lo te yo wa re ni ani ti ki se pe a ma sure o ani ti o akuri lo na lo o ya gbogbo aka fowo saya be niyan ba ise pe to daju ko mi kaka ki o se pe ma soro re o ni wa igba ti n ba ti wu wa pe akuri akuri niyan ba ise pe to daju ko mi kaka ki o se pe ma soro re ewa igba ti n ba ti wu wa pe ah eni ti o moju ko ma se pe laye somo epe ki ja lo jo ni se lo nduro mama yolas yo ma wa e lati se lojo gore okay e je ka to so be oya oja laye ana na tan ni e da o le dale aye tan o se wa mole aye koko ti wa tesin lo ye keda oni ipo aye apada wa tun adedi meji oloruko mi babe ko o soja mi ti wa tesin lo ye keda oni lajoro lajoro lo ni so be ori yo mi mo wa aye mo alaji seed of lo na ola seed of furniture ah ori yo mi mo wa aye mo ina ogo ti mo ni titan aye ri mi won ki mi tan pe mi ise ni ta won le tan ego ah ju bi bo se ro wi pa ko ya to ti mo samanta o ya ja wale bam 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 ya ja wale no e je ka korin ah won lo me ta le dan wa sit up for the show lo no eluku ba sin lo no
eloku ba se mi lona e go bi pelu samata lona samata re o ejiria ejiria mo ni ru e se tuno samata lona ah wo lo meta le dan wa o e dan wo wo e dan wa mo e dan wa tu bo ton re eloku ba se lona o meta le dan wa kiri down for down what so but ejuria e se lo oh, tori aluku ga jula ba ibi owo ni na bo se na ko tun o be lo se ni lari e ma je ko paro so e je wa bi won tin nitori baba ireko mommy mi ni bi mo se de na so fun mi won lo lulu fe orin mi la won nitori won bo ki bi so la bad ones mi atade di beji lati fun mi pelu la la mi nitori baba ireko e je won akorin toni kin go won ni ki so be bolohun ti yo bolohun bi bi se bere ko ba ni gole ni tani kan awon ti o ni o toro pe kan won ni awon ma ni jura wa lo ko le je dede bolohun ti yo bolohun bi bi se lati lo nawo lati omo february lo nawo omo february I didn't even know how to do it. I don't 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 know how hey, you told me, Kima, Balero, Pekinda. They came, Daddy, Kayosi, Babida. Oh, no, Nio, da, Yosi, Fada. Adalu, Ada, Pony, Pony, Tioda. Oh, no, no, da, so Jackie, Tibioda. The Pussy, Boda, Pano, Bobanda. So, oh, oh, ti olohun ba belara re pariwo allahu akbar allahu akbar ah in moro olohun tin belara yin bi se awe awe lo ti gbo wa to to ita le pariwo olohun ni to olohun ba belara re to si nbe lala fi ara pariwo allahu akbar allahu akbar inna dina muhammadin wa kitabahu wa aqwamu ki kiki ati ge ko ma be fun olowo ori wa sallallahu alaihi wasallam annabi muhammad sallallahu alaihi wasallam ah bo lati nifi annabi to no all yi annabi muhammad to ba mo pe gogo bo ti ri le ni bi ba sola annabi ni ko ba ma ri be pariwo sallallahu alaihi wasallam latojo taye tin daye ko seni bi annabi taye o ba tun ni jaye mo ko tun ni seni ti o tun annabi muhammad to ba wa mo pe gbogbo n to ba fe da laye to ba ti fa annabi wole to wa toro lowo olon to tun fa annabi jade ko si ani anibe annabi o gba ni pariwo to ala
mo ki gbogbo wa patapata mo ki gbogbo awon baba tin be ni kale bo ba ni wa gba mic eru a ma ba mi ntoro sere ori itage ni mi a ni wa gba mic ni odo awon to ni kewu a ma ri ba kan lara mi amo yi ta gbe dani inu o se fi pamo ojo to ba ku seju kan tin ku oloju ona ko lo mu mi ku laye imo so imo tun so ni tori ko si nkan mi leyin eleyi ko si tun ni si leyin eleyi na pe o wa se film omo e lolokiki omo e loloriire ah ah ti o ba so lolon ni ko ni si be na Olorun ta si nsoro npe yi na ko ni bi mi pe ye film melo mo se laye ko si ni bi mi pe bawo lawon eyan se ma nfa mi laso ya si ni ma ba koja lori street nkan ti o bi mi ni pe nbo lo ti ba islam nbo lo si fi si ngba to nbo wa to ba wa ti tori okiki to ni to gbagbe olorun o ti tori ola to ni o gbagbe olorun ah o ku e o ku olorun o ku bi to fe gbegba oro eyo kan pin ni na ni ti o si ni yato ti o ni yato duro to olorun oba ma fi olorun oba re le duro ti duro to olorun oba pelu gbogbo nto ni lara duro to olorun oba ko si sotito ko si duro lori ododo a ma duro to olorun gba mi a ma wa da bi pe wa ri eni ti o si lohun tu e to nda fun ju e lo wa si wa ma bere lowo ara re pe ah ah emi sin lohun eyi o sin ki mo wa se fun lohun mo ran ti pe opo gba eni ti o dolohun mo olohun o ni don wo wallahi eni ti o dolohun mo olohun o ni don wo yo ti ri ni ri pe o ti fe sonu tele na eje okuku sonu wallahi amo wo to ti wa to ti mo yo don wo yo be wo a ma wa wo boya eje ka don wo ta ba don wo titi se yo kuro lodo awo olohun ni abi yo duro ti wa to ba wa je ni to duro ti ti o kuro pelu gbogbo adanwo to ba gbe wa yo wa ni e lo si fatiwu fun Allahu akbar to ba ti duro to olohun gbogbo yi to ku abuse buse wa man yatakillaha yaj'ala umakraja wa yarzuqu min ayzu la yatatibu wa man yatawakkala ala llahi fa huwa asbuhu inna llaha baligul amri qadija allahu li kulli shay'in qadir Allahu akbar to ba ti duro ti baun to bo olohun do wo po o ni jogun adanu assalamu alaykum wa rahmatullahi wa barakatuh alaykum assalam wa rahmatullahi wa barakatuh e ba nbi olohun to bi alhaji abdul latif pelu ogun olohun awon baba ni irawo yin o ni wo okun e wulo fo ba toran yin se olohun o ni pa na irawo yin o olufima fans club lati ri president deri chairman ati gugu omo egbe lapapo baba wa murtala bariga adio akiwon akiwon afa wa muhammadu sali walayin ka ke gbe mi akiwon ni wa silan lahun akiwon jamallahu hayatuh gbogbo awon to ti soro nbi akiwon mashaallah gbogbo yin te wa duro de wa te lo wallahi gege be ti mami ke mi safa ti ma se fari be ni ki la fi se ago meji lati wa mi go slow ni badan wallah abon bi eleyun abo si ti redeem ko to kan mo we bafo so pon ta le dasi ah ni helicopter awon to si ni o le yawa tara yawa ka lo beun o ki o si o ni yawa mi sugbon sibe sibe eyin yawa te alajawa oyiboyi ben ni mo ri nsin ati gbe yin ya alalibarika te gbode wa gbogbo awon matina olomo sa dalibarika gbode won amin gbogbo eyin odo eyin agbalagba lokunrin te duro de wa gbogbo teyin na bi olohun ni yenu albaraka ku loro won amen gbogbo yin te je executive olufima fans club gbogbo yeyi ayeyin oni baje alikemo yin oni baje amen mo appreciate ife te ni si wa olohun oba san ile san dada o amen afa sunna da ki yin pupo olohun le kun albaraka yin o allahumma amen afa wa kana nbe ariyo ariyo producer and promoter gbogbo na ni awon ku tin pe wa lataro olohun ba dupe fun yin dada amen assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh baba wa laji agba won ti dodo re won ti dodo re baba la gege won be lodo re won be lodo re
baba lagbaji won ti dodo re won ti dodo re baba agbarigi do ma won be lodo re won be lodo re baba agbanisa kama won ti dodo re won ti dodo re afa agba tajule adabi tajule momini tajule arifina tajule montekina baba agbanisoro baba mi masa je ti mi odara oniwa si agbaye baba wa lamonegun baba wa agbawo lore baba kilapa baba wa yede baba basunu baba wa agba olodan afuntada baba wa najimu dini baba wa agba olawumi lorile baba agba kewuyemi lorile baba wa agba soglol baba oni yagi gbogbo won pata afa agba se walimi afa agba bigore gbogbo won yanyan won ti dodo re alijanna ni o fi won si satia dakun mo baze won je okan la je ninu ise won ore lesa ikanale ikale sa ore na anything say ka ko bi ka sile eni se re re ko mi a se lo esa ke asa dori omo ha baba wolu wa mi adeda ninu abeda nu je suli jalali wali kirami ali ulama la go kedele pada wahala si wala gbada owo dara iwa na dara iwa dara owo na eni ba ni owo ti o si ni wa kama buredi babu leda eni ba ni wa ti o si lowo ko mura si wa ko mi a se lo bo pe boya aha laye omo ile aye ki saye ogun Olorun ke gbogbo awon alufa ti won yo wa kuro ninu ogun arini ma ni la kini wa ni kai akini wa ni la rini wa ni ha sanu se iku la ye ma wa ma satia ko ma gba yi lo wa se o kamali won ti dodo re se o adama baba lagbaji wati dodo re sewu alimi wati dodo re baba lorile wati dodo re baba oni agi wati dodo re baba ni soro wati dodo re baba me maza wati dodo re baba kokewu wati dodo re jete mi adara wati dodo re ha alija ni o fi won si satia da ko ma ba se won je okan la je ninu ise won ni okan la je ninu ise won fa alu lima nto ba wo oluwa lolohun o se adeda ninu bo si wo oluwa mi adeda nu je wali kirami ali ulama la dogedele madawa hala siwa kulu wala odidi kan awon afa ni won ni otun ke otun ge otun yonu olohun anu olohun aferijin olohun fayabale olohun e afa e fokan bale ke sunu dunu ibe lohun odo te yan ni baje olohun bi kun fa awon afa be yan ba ki to ba da te nu si ni baje won ju olohun amin bismillahir rahmanir rahim kul huwallahu ahad الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد اللهم ساجا سودادا اللهم كو سي اغبلغبله ما جا تو اللهم ايجوبا ياو اكولي وا سي واني ني رن لهي ايجوبا ياو الله توبي كده فوان بني واني اسورو ياو
baba ike qurani to ba royi lenu yese ni o ile na lo kukun lo tele o pada na ni wa da ke ese a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم right. وبه نستعين رب زدني علما قل أعوذ برب الناس قل أعوذ برب الناس إجاد أوكي ملك الناس alright إله الناس من شر الوسواس للخناس ها الذي يوسوس في صدور الناس من الجنة والناس انا كو يا وما نيجيريا لاپاپو لاپاپو ام بنو جوبا ياو جوبا ياو لا نلو لو بني ريسيريسي جوبا لاتي وا نو اكوجا ẹni agbójo kun le loro won oje ni agba ademi de won adarade won adarade won atun dokan de won allah won wole won wo anke gba wa ko lowo iya lowo se a mo pe gbogbo iya tin je wa tele fake iya ni asori jina re nbo wa awa la ise tin be lara wa ko to de fake ni fake ni baba won de tan won gbe original iya wa ha original fake wa olorun gba wa lowo jaba yawu qul a'udhu bi rabbin nas malikin nas malikin nas ilahin nas ilahin nas min sharril waswasil khannas alright alladhi yuwaswisu fi sudurin nas min al-jinnati wan nas wa wade gbara ton wole won fe ebo meji ire ebo wa te o agboye njo na all right okay a se wa ngboye ni sin ni I belong to everybody okay. At the same time I will not belong to everybody ebo gidi la pe njo na asabirun ebo ni kul a'udhu bi rabbin nas mo belong pe lawon eyan mi baba ti ko ja ran mi mi belong pelu yin ituma renu allah okay temi ni mama won melo mi ma afa baba won wa ni okay gbogbo ma nigeria to ko je e ma mu won e ma mu won e sa won lo kokan won ba gbo lo won awon nigeria to ko loke okun won lo gba won lo gba e to gbe ti edu nle won gba ati tile ati tile ti won gba ati to lo lise mo so kawe won ko be won ko eni o ko sile kan to sa ko nbe won lo ko be ni ẹni o ni ejo gbe mi won lanu ejo won ko ku o jade eni olobo lo gbe mi won lanu obo won gbe kai o wa to le yawo kun gbogbo gba na fi nigeria yawo ijuma itan gba lo won mo nigeria mo won ko si okay oye wa itan lo gba wa lati ta mo won ko si won ko si amo gbogbo na fi nigeria yawo won se ya di si nigeria nbe lo ko gbese kini won fi se kai e so fun mi akiram ko mali kari won to wa ri pe awon ko kan to lowo won lowo dada won le send awon bandit wonu le wa won lo ko bandit won le wa abi ka gba die se ka gba si bi owo yi won mo wa ji awon taliko lo gbe la ilaha illallah won ma fun wa ni price awon egboro san yi bayi won sa ma ko egboro kende kan nu won ba won kan wa jade to lawon la motekun awon kan jade lawon ni community police awon kan jade won lawon ni ba gudu won wa wo gbo lo won lo ka won ajini gbe mo ke si to ko won de police headquarter won yi ti pe latoke lohun pe e ba wa ku won si plane ni won gboro woko hotel to ba da ni e ko won si bi o ba si plane mo lale yi e ko wa hotel to ba da fun won e fe ni kokan si yara e si fo mi ti won to ba si re kul a'udhu bi rabbin nas ijaba ya wula meme yi o malikin nas oja tara lansa we yi o ila inasi inatalo ansa o min sharri alwaswasi lilkhannas won yo taxi omi ta pon ta mu won yo lara wa o alladhi yuwaswisu fi sudurin nas ah lo le rente pomi ka wa lale po ansa fa re o min aljinnati wan nas
baba ri be bi nkan ba wa ri be olorun lo pa na muhammad ase nigba ti ni rade ba nabi olorun so pe a'udhu bi rabbin nas olorun sade mi olorun oba awon eyan malikin nas eni to kapa awon eyan leyin olorun ta lo kapa awon ijoba yawu yi malikin nas awon le ta gbe security fun ta tun ni o ma so won malikin nas o le state mi bambo aw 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 Ole federal no fa ti Malikin nasi Ole federal o no fa ti aw Ole local o no fa ti aw Malikin nasi Olorun nikan lo kapa won Ida inasi O nikan lo ba to le hun eyan Min shawril waswasil khanasi Ibi awon aburu mi tan ton plan e lowo leri Nigeria won plan mi lowo fun 2023 Allabi yuwaswisu fi sudurin nas Itan tori Abuja ti won lo won bo won lo won bo won lo won bo Inati wanna Ate it won sakata lileri e Ate it won beyin eyan to ko mo le ko ya iban ni iban tun le ko faro modo mo tian Ada tun le ko fo mo tian o si pe eyin won ti wo to fun ni ba tadapo le lola mo La ilaha illallah. Subhanallah. Afeka won lu aye re po mota won. Won wan si bon wole tori tiye to ba won lo. Kada wole tori tiye to ba won lo. Ni lu anabi wa Yusuf alayhi salatu wassalam. Ni misira. Oba lu won la lajo kan. Okay. Olohun ri malu gbe malu to sara dada meji. O wa ri malu to gbe meje o ka si igun e tele mi baba wa si mi o ni koja seji mewa o ti da be ti pe lo malu gbigbe meje e to tobi meje o wa lo n tori oka baba to ni siri topo dada meje o tun wa ri oka baba ti o ni nkan kan lori meje e da ko jama akiramo ko malike malu to wa tobi dada to sara meje won tun wa sikiti bo malu to gbe won tun hoje la ilaha illallah ba won ti leran la to kai ki won ge lare egun ya subhanallah o ka baba to ki e won le lomo eti o si nkan kan lara re o ba wa taji won pa difala olu won mo ko ye hun gbogbo awon eni awon abo re won pe won la won mo won ni ko ya won kile asi won ikan awon olopa wa ni kabiisi o okunrin ta ti mi won tan pe yusufu omo ala o wa yusufu bi ala e ba no lo pe ni mala yusuf akramaka lo ala ta ala ibo ni e mala be olorun bo wa olorun fi ye wa oba wa lala to nlari yusufu wa bu erin oni kabiisi ala to ni tumani a si tu ni se ti oye yi malu to se gbede gbede ti won ho yi ti o lare la ti won ho je o ka baba to ni siri to si lo mo ti o si nkan kan lare oloni tumo sa je kini tumo odun meje ni lui e gbadun e gbin kan yoyo e se business e ruju to e fa yo to ra won e lu yo je e pe yo da yin lohun bo ba di odun meje ele keji be ba gbin kan koni hu kai yo jona male ni be ba da uli business yo pare subhanallah gbo nte nsin ni okuta afa yi gbo nkan osin gbo nte gbojule ni yo pare e la la si ni ko ko da ya o ma je o ma re ntutu la ilaha illallah lodun meje le ton fi loyun na 2023 malu to yo dada si yo to bu yi to ti gbe yo to bu je ni si ri oka tọlọmọ latin le lọmọ yi ti o ni nkan kan si o to lọmọ yi ti o ni nkan kan ni omo ya mi lo brain re ya re brain kon balisamen gbogbo ijoba federal nigeria yahoo ni won kon balisamen gbogbo ijoba state nigeria yahoo kon balisamen gbogbo awon senator nigeria yahoo kon balisamen gbogbo honorable house of rep nigeria yahoo kon balisamen gbogbo honorable house of state nigeria yahoo kon balisamen eh omo nigeria e wa le je aporo فَلِجَارِئُونَ كَثِيرٌ بَابَ جَا إِجْوَبَ سَانِ لُغْبِي
tala won ma sa wa lo gbe eyan ja ko falijarihuna kathirun me ba fi lo we gba e si ma se ti e falijarihuna kathirun imbi ti fenu yin ba ti lo ni ke lo te ba fe nitori olohun falijarihuna kathirun e ma je wo fo ora yi wa mo wa si yan ki lo gba ni 2019 ki lo gba to nji ya re lo ni ogba 10000 ya re wa nle kun si ẹwọ ilé iṣẹ tí ń produce cd leko oniye mẹrin ló kù nísìn mẹrin ló kù nísìn wọn ti kó gbá lé mẹrin ló kù wọn ti tán wọn fún yami lẹrọ ẹrọ lóge lọwọ dìsí tí orí lo mọ kó balẹ sàmà falijari huna kẹfìrún kálukọ yàrá brain wọ́n mú wa sí yán. ẹ bá iná sàmà náà máríru. kó afa yìí lọ́lẹ̀ wá gbogbo ọ̀nà yóò lọ àfi gbara wá lọ àwọn eléré ibú torí pé ìgbà tá ń lò gan ìgbà yóò dùn. kò dùn rárá kó ń tọ́ ìjìbàlà àfárí. afa yìí baba kálukọ́lọ̀ jẹ́ orí kọ́lọ̀ plan orí parí kalẹ̀. kó ń tọ́ ìjìbàlà àfárí. àwọn ìjọba kan nàìjíríà yà yìí àwọn npp apá wọn sí dáadáa wọn fi campaign. bẹ́ẹ̀ ok n tí wọ́n sí láwọn gọ́fúnà kan láwọn gọ́fúnà kan kọ́dà láì bèrè second time bẹ́ẹ̀ni ara lu ti rẹ́dí àti fún wọn inshallah bẹ́ẹ̀ni láyé tẹ̀ka kan àwọn gómìnà kan sì sí ìmọ̀ wọlé àwọn kan sì ń ká èyí táwọn ìyànnú fi wọlé àwọn fẹ́ pa gbogbo olú ìtàn wọ́n fẹ́ sẹ́lẹ̀ kejì lágídí táwọn òfin wọlé gbogbo olú ẹ̀ lọ sí ẹ̀mí ní ọ̀yà àrùn sí kọ́ńtàjì afa yi yare brain kọ́ńtà ìṣèbálà àfárí gbogbo ẹ̀yà afa tán wà sábà gbogbo wa yìí náà wọ́n wà sábà wọ́n sábà bá wa afa yi gbogbo afa tán sábà kẹ gbà wálẹ̀ yare brain kọ́ńtà ìṣèbálà àfárí afa yi gbogbo ẹ̀yà olórin fún nìkan bá wọn sí jíngù torí tá à ń bá fàwọn èèyàn lọ́wọ́ pé agbájá ẹnu ọlọ́run ẹjẹ ń kílé kíníkà sí mọ́ sọ́lọ́ yọ̀ọ́ta ti kúrò nísìn government house yes le rent ni ben ben aso rock le rent ni state government house le rent ni aralu awan ni landlord ben awan lanile awan lanile o awon loselu awan ni caretaker agent ta gbele fun ni e ba wa yan sile yi e ba wa yan sile afa yi baba be ya ba lo da odun meri atun fun odun meri mi ben bí a bá ti lo dá mọ action finger ta igbe wọlé action finger láì lè kú o. kọ́ńtà ìṣèbálà àfárí. àwa àlú ìlú ló ní government house ilé wa ni àfirẹ́ǹtì ni gómìnà ni mẹ́ńbẹ̀ ni president ni mẹ́rẹ́ǹtì ni á tẹ́nẹ́ǹtì ni á àwọn olóṣèlú agent àwọn kí a ti kà ni wọ́n agent gbogbo èyí tẹ wá jẹ ẹjẹǹtì tó ẹgbẹ yìí lẹ ń gba amugbó sílé fún wa eléri ibú ẹgbà sílé amúrọ̀bà ẹgbà sílé olè tọ́sánlérí ẹgbà sílé gbogbo èyí ọlọ́sẹ̀ nàìjíríà tó ẹgbẹ yìí ni godfather ẹni motherfather ẹni godmother ẹ pàdé pẹ̀lú ọlọ́run. kọ́ńtà ìṣèbálà àfárí. bẹ́ẹ̀ni gbogbo ẹ̀yà afọ àtẹ̀yìn ṣe fún wa ẹ pàdé pẹ̀lú ọlọ́run. kọ́ńtà ìṣèbálà àfárí. bẹ́ẹ̀ni gbogbo ẹ̀yìn olórin tẹ̀ fún ní polongo fún wa tẹ̀ pé àti lágbájátọ̀ kọrin yìí tí ọba sílẹ̀ tí ọba rí ń tọ́ da kò ní tìyà síbẹ̀ ẹ pàdé pẹ̀lú ọlọ́run. kọ́ńtà ìṣèbálà àfárí. gbogbo yíyanyan tẹ̀ ń forí pè wá ta fẹ́ràn yín tà lè mọ́ ọ pàdé pẹ̀lú ọlọ. kọ́ńtà ìṣèbálà àfárí. pàṣọ eba ní àwọn tí kọrin táyé retí ìwọ náà inshallah bọ́ ọba fòrò yin olóṣèlú kan táyé bá tẹ̀lé ọ nítorí rẹ tọ́ba ìjẹ́lérí ibú ọ pàdé pẹ̀lú ọlọ. kọ́ńtà ìṣèbálà àfárí. òbẹ́sẹ̀ dẹ́ wọ́n náà ń kọrin bẹ́ẹ̀ni ayé sì máa fẹ́ gbọ́ àtàwẹ́wẹ́ àtàsọ̀mbọ̀ màlẹ́kà àlìjẹ̀nu gbogbo ilẹ̀ kọrin. kọ́ńtà ìṣèbálà àfárí. K1 the ultimate after the world sing ayide masha K1 wọn náà ń kọrin gbogbo ẹni tẹ ẹ bá kọrin tẹ ẹ fi yin táwa pé ah tí wàásù yìí sọ yẹ ẹntọ ń la tẹlé bàbá jẹ lẹni ibú ẹ pàdé pẹlú ọlọrun. kọ́ńtà ìṣèbálà àfárí. bẹ́ẹ̀ ni gbogbo èyí wọ́n tíátà èyí ló rí eré ìtàgé ọkàn yìí náà àtẹ̀ntẹ̀ ń bọ́ sí gbangba àtẹ̀ntẹ̀ ṣe sí gẹ́sẹ̀tì
ati obo yin na bembe alusuna wona mo si ti ata alusuna yin na bembe gbogbo ye yi te ba polungbe nkan te si drama fun ta tori ah alusuna en to ba tele authentic ta ba le jere ri bu o pa le pelu olohun ko ta jibala afari beni innaka rahilu bel la wa fe ni wa si gbogbo na ba fo ohun dunu se wa si re ta ro yin ta le yen te wa ro tele a to ba tara jere ri bu gbogbo wa na a pa le pelu olohun ko ta jibala afari afari kalu ko lo le ri oni pa to da innaka rahilu e so fun gomina to da e lo pe ko pe yo para lo innakara ahilun e so fun gomina ti o da ope ko pe yo para lo innakara ahilun e so fun senator to da ope ko pe yo para lo innakara ahilun e so fun senator teri re daru ope ko pe yo para lo innakara ahilun e so fun aso fun de honorable o da ko da ope ko pe yo para lo innakara ahilun baba president o da o para lo father adda ayouma eri yin o wa pe nle yoruba eri pe yin ti daru iri wa daru gan o daru gan e mo ko usa ni ete buruku boda yi kan jade o to mu aburo re to ni mo lo soju ohun oga ti e wa ti pe wo na jade wo la kun won wa de ko ga to mo se sira won kai e mo bara yin fa ta ba ri pe roju ti o yo to fo yo to ni ki ibo kan na jade mo ba won fa iran kan na kun ni yo fi the system da para so wa usa pada sira ilese kokan mi kwa tajibala afari eje sumo tinubu eyara yin brain kwa tajibala afari eje sumo osibajo bo se bele ni eyara yin brain kwa tajibala afari eyara yin lopolo inakara ahilu baba balogun agba balogun gambari adamu o makara kai bin ban bo lati ogun onijo oni wakati ma da so kale seri e okay adamu omo kara bombo latogun tin ba tin da wakani ara le omo tile ko mari kaluko omo tile ko ni eh ani baba ti re ni le logun mo asmalera walata kaluko baba omo tile ko baba ti re ni le logun mo asmalera walata agbo toju ogun ewo ni eyan re eko baba ti re ni le logun mo asmalera yilata Allah joko joko bi akoko ani ko lohun joko koko bi akoko eni ba ni ila niya mi ka buru o se mi o ye olohun joko koko bi akoko witi e olohun joko joko bi akoko eh olohun joko joko bi akoko eni ba ni laniya pe ka buru o se mi o olohun joko joko bi akoko ani olohun jogbe kogbe bi agunfan ye olohun jogbe kogbe bi agunfan eni ba ni laniyan pe ka buru o se mi o ye olohun jogbe kogbe bi agbo emi ni mo bi wallahi emi ni mo bi komo lo be emi ni mo bi wallahi emi ni mo bi bobe ni ba dara abi se yanran ni emi ni mo bi ojo ti lo omo mi ko wallahi mi o omo tin fagbo omo mi ko wallahi mi o mori olori bu omo tara ye se egbe fun omo omo tin fagbo omo tin muti omo jagidi jagan omo ada yobe omo le tin yibon omo gbe wiri omo tin da leru omo tin da luru omo rede rede omo jagba jagba omo kan kan olori mu omo ta ese egbe fun omo mi ga o dana iya mi ni wallahi yo lo bi mi iya da iya mi ni wallahi yo lo bi mi olori re iya ta ese odo fun iya mi ni ojo ti lo iya mi ko wallahi mi iya tin se pe iya mi ko wallahi mi eleri bu iya tara ese egbe fun iya mi ko iya je eyan gidi losan bo ba dale adeye iya tule tule iya tugba gede iya muna fiki iya laroka iya oni baje iya humu elepe iya
mara won wallahi ya mara wa aina shango olori re mara won wallahi ya mara wa olori re mara won wallahi ya mara wa gbogbo olori re kona wo wallahi bona wa olori re kona wo wallahi bona wa olori re kodide wallahi modide olori re nikan ni mo wi ani olori re kodide wallahi modide olori re mara won wallahi mara wa olori re mara won mo so wallahi mara wa olori re mara won wallahi mara wa olori re sale mi wallahi mara wa tori pe mi gangan lo olori re wallahi mara wa olori re mara won wallahi mara wa bi gbogbo lufimo wa sale kun owo fa won ti won fe ran wa awon meya ninu ebi kan ta o mo awon lo ran lowo ti won fe wa dokan ton atawon lola ti won fe wa pelu owo kẹwọn láyé kò ràn mọ àtẹbí tara kọ má mọ ní ọgọjù ti kárúnà lọ o ìfọkànbalẹ kọ lọ tún fi sọrọ ẹ. lájọrò wá ṣàlékún owó fáwọn tí wọn fẹràn wa àwọn ọmọ ẹyà nínú ẹbí kan tá ò mọ àwọn olùrànlọwọ tí wọn fẹ wá dọkàn tán àtàwọn lọ́lá tí wọ́n fẹ́ wá pẹ̀lú owó kẹwọn láyé kò ràn mọ àtẹ̀bí tara kọ má mọ ní wọn kò jù ti kárúnà lọ o ìfọkànbalẹ̀ kọ́ lọ tún fi sọ̀rọ̀ wọn. gbogbo ó máa fọ̀rọ̀ hàn fẹ́ ṣeun àwọn yẹ̀yẹ́ olúfimọ́ gbogbo ó máa fọ̀rọ̀ àlàjà bọ́lá wálé wàlé ọlọ́run wà ẹ ṣeun. pẹ̀lú aṣojú Abuja pẹ̀lú ọ̀rẹ́ Bajide Elias ìjìrẹ́ onírin ẹ̀yin tó ṣùpà Sáhìdì Ọborin lájẹ̀rò Mòhùngì àwọn ìjìrẹ́ èyàn Tẹ́lùkù Sàngálò akẹ́wọ̀ ìjálùkù mọ́nù wẹ́ṣẹ́wọ́ kù kalẹ̀ olóhùn afárá o akíìmù wẹ́nire èyàn ṣùpà Sáhìdì Ọborin olóhùn afárá akíìmù wẹ́ṣẹ́wọ́ ẹkú àdúrótì ọborin òṣùpà pẹ́jù kẹ́hùkẹ́hù wẹ́ṣẹ́wọ́ ìjìrẹ́ onírin àwọ̀wà màmá lájẹ̀rò fàátà ìyẹ̀ṣẹ́wọ́ oníṣọ́láwá sí omi ìwà ẹ̀ ìṣọ̀láwá sí ìhùwà òwà ṣàgáàlò wá ṣàlékún owó fáwọn tí wọ́n fẹ́ ràn mí àwọn ọmọ ẹ̀yẹ tí àwọn tí wọ́n fẹ́ wà lọ àkàbò àtàwọn lọ́lá tí wọ́n fẹ́ wà pẹ̀lú owó kẹwọn láyé kò ràn mọ àtẹ̀bí tara wọ́n má mọ́ ní ọgọ́jú ti ọ̀rákù ìfọkànbalẹ̀ kọ́ lọ tún fi sọ̀rọ̀ mi èké tààrí mu bàbá mi bàbá òṣùpá Sáhìdì Ọborin bàbá Sàngálò Olúkúmọ́nù wo ṣeun ẹlòkù Sàngálò Sàngálò wo ṣeun Sàgásà Olúkúmọ́nù wa wa èké kàrí mu bàbá mi tọ́jú lájẹ̀rọ fàtàyì bàbá mi èyàn tọ́lọ́ wà lọ́hùn wà Adéwálé tọ́jú ẹlòkù mi bá sì bàbá mi bàbá mi èké kàrí mu o ṣeun ìjìrẹ́ ìjìrẹ́ onírin gbogbo máa fọ̀rọ̀ mẹ́ṣẹ́ kan o ẹ̀yin tó ṣùpà Sáhìdì Ọborin ìjìrẹ́ o tó bá jọ lùfìmọ́ tó rẹ̀ jẹ́ kọ́ńfà kí a kò dìde sókè kò yá pàtẹ́wọ́ pàtẹ́wọ́ fọ́lọ́ lókè torí pé òjò lùfìmọ́ ọlọ́run wà Adéwálé o wálé yìí ọlọ́run wà ń náwó
eyo olowo afara aki wo gogogo o se ode wale o se lajero bata iyetre o se kawo do olowa aka mo ma wo olowa se o olowo afara aki mo wa se o e ba toju fawole ora ko promotion o se to aka mo mi na ro o aka mo mi na ni akamo mi na ro olowa fara ki wu mi olowa fara ki wu we seun toju fawo le ka borun mi o se aki wu ah olohun wa de wale o aladun ni moriya mo baba mi eyan wale olohun wa o seun olowa fara ki wu nowo omo omo owo mi o o se omo wu mi omo onowo olowa fara ki mu we seun eyan kan wu a ki wu we seun se toju akamo akamo yi akamo wa